हेलो, Hello, ¿qué tal, Leo? ekale sir, ekale. Alegba, post and ponder, go online, oh. Wo emi na n wo yin bayi. Bukijese o fe gbe ẹrù ti ṣikiṣe tèmi lé mi lórí, mo jẹ ẹlẹdàá mi kọ. Ṣẹ́ri ṣé kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí? Gbogbo èèyàn ti ní kí n má sọ̀rọ̀ bọ̀, má sọ eléyìí. Ẹbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mà. Okay. Ṣé kí n máa bẹ̀ kí n máa sọ̀rọ̀ mi lọ́sìn? Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà. Ṣẹ́ri ní bìgínì, ó plé nọ́mbà àfà kan, ó plé nọ́mbà wọ́n sìn. Nígbà tí ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, a máa kọ́kọ́ bẹ̀rẹ̀, mo sọ fún, mo ní àfà lèmi ń lò, àfà ni mo ní tó máa bá ẹ jókòó àdúrà. Gbogbo ọ̀rọ̀ ẹ ó dẹ̀ máa yọrí sí dáadáa. Wọ́n mo dẹ̀ fún ní nọ́mbà àfà mi. Wọ́n dẹ̀ bá ń ṣe àdúrà. Bọ̀ wọ́n wá fún ní, wọ́n ní kó dákẹ́. Pé tó o bá dákẹ́, àdúrà á gbà. Wọn kì í ṣe olóògùn. But kò dákẹ́. Kò dákẹ́. Ó ń kọ̀tínú, ó ń ṣe wàhálà yẹn lọ, ó ń ṣe wàhálà yẹn lọ. Ìgbà tán wá bẹ̀rẹ̀ sí ní fọ́ gbogbo mọ́tò wọn tán fọ́ ní ara wọn. Ìgbà tán dá dúró níbi iṣẹ́. Wọ́n ní wọ́n máa ṣe àdúrà fún. Àwọn ọmọ ilé kéwú gbogbo ẹbí gbọ̀dọ̀ máa ṣàdúrà. Wọ́n ní wọ́n máa rẹran, wọ́n máa ṣe gbogbo ẹ̀. £200. Ẹ má bínú, gbogbo wọn tó máa ná. Ẹ jẹ́ ń kọ́ọ̀tì yín bẹ̀ yẹn. Ẹ jẹ́ ń wọlé ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ń wọlé ń bẹ̀ yẹn. Ṣé àfáà tí ó ṣàdúrà fún kọ́ lè gbá padà níbi iṣẹ́? Ṣé ó yàtọ̀ sí àfáà tí tó contact ìyá tí Aṣẹ́gun contact ni? No! Ẹ jẹ́ kí ẹ jẹ́ ní sùúrù ẹjọ́ ẹ fún mi lásìkò kẹ jẹ́ kí n ṣàlàyé ara mi. Ẹ continue ma. Bí ṣe rí àfáà yẹn wá ṣàdúrà fún, èmi ni mo san owó yẹn. Ó lóun ò gbowó lọ́wọ́, mo bá san owó yẹn. Wọ́n dẹ̀ gbá padà níbi iṣẹ́, but ibi tóun ti jẹ́ ingrate kò wá sọ. Ìpàdúrà òun ti gbà, wọ́n ti gbà òun padà níbi iṣẹ́. Because kò ní confidence nínú èèyàn kankan. Ìka ni kò sọ fún mi. Èmi ni mo wá bèrè lọ́wọ́ ẹ̀, mo ní àti bùkì ẹni tó ṣàdúrà sọ fún mi pàdúrà ti gbà tẹ̀. Àwọn ń rí lójú ìyẹ̀pẹ̀ àwọn pàdúrà ti gbà. Ó wá fẹnu ara ẹ̀ sọ fún mi pé òun ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ìyẹn wá lọ, ìgbà tí gbogbo wàhálà yẹn wá pọ̀. Ó wá ní, ó ní wípé àfáà yẹn, ó sọ fún àfáà yẹn gangan wípé òun fẹ́ pààyàn. Àwọn lọ́nà àwọn ò ní pààyàn, àwọn ò kì í pààyàn. Èmi lè, àfáà yẹn gan lè pè wọlé. Ẹni Ọlọ́run ni wọ́n. Wọn ò kì í ṣe oníbàjẹ́ èèyàn, wọn ò dẹ̀ kì í ṣe ẹni búburú. Bùkì gbèsè sọ pé òun fẹ́ pa wọ́n ni. Ó sọ fún àfáàyàn, àfáàyàn láwọn ò lè pààyàn láéláé. Èmi ò dẹ mọ̀. Ìgbà tó wá ní pé òun nídìí iṣẹ́ tó jẹ́ pé àfáàyàn pé ó dẹ̀ pé iṣẹ́ àánú làwọn mọ̀ ṣe. Pípé òun nídìí èèyàn tó ṣe kí wọ́n ní àǹtí mi tó wà nìbàdàn. Àwọn ará Nàìjíríà wọn máa mọ bọ́ ṣe èèyàn tó tún ń tọ́tí. Definitely ó possible kó mọ ibi tó ti máa ṣe kínní. Àǹtí mi gangan ló gbé kínní lé lọ́wọ́ pé òun fẹ́ pa gbogbo àwọn. Ókè nígbà tó sọ pé òun ní kọ́ mẹ́nu kúrò lọ́wọ́ òun. Ṣé oyin ọmọ àǹtí Mọ́níkà ṣó sọ̀rọ̀ ẹ̀ lórí Facebook? Ṣé bí sí àwọn àbúrò ẹ̀, àwọn gbogbo àwọn yẹ́misí gbogbo wọn? Ó ní ìyá àwọn yẹ́misí bàjẹ́ ni wọ́n. Pípé àwọn náà ṣe mọ́mì òun pa. Pípé mọ́mì wọn ayélálá náà fi pa mọ́mì àwọn yẹ́misí. Ó wá fẹ́ gbé ẹrù tí kò ń ṣe tèmi lé mi lórí. Òun fi ìpó òun mọ̀rọ̀ sọ. Ó bọ́ sórí ṣó, ó parọ́ burúkú mọ́ mi. Ó ti mọ̀ pé kò kí ń sọ̀rọ̀ jẹ́ kóun fi gbà sítà. Kò mọ̀ pé nǹkan kan lèèyàn ṣe téèyàn ò ní ṣe ní ìmọ̀. Dọ́kásì náà wá analyze nǹkan tí ó mọ̀. Ẹrù tí àwọn pípù yìí bá lè rù ní kán ṣu oṣù ká fún o. Ẹrù tó bá lè rù ní kán ṣu oṣù ká fún o. Àìjábẹ́ ọrùn á wo ẹlòmíì. Kò ní rí nǹkan tó ń gbẹ̀rùn gbin. Ókè nígbà tó ń wá sọ̀rọ̀ ti pé òun ò pààyàn. Ṣé kò lọ áyà àwọn èèyàn tó máa yìnbọn pa àbí kẹ́ níjọ́ tó wá ṣọ́ọ̀bù akẹ́? Ṣé bí kò rówó tó máa fi execute ẹ̀ ni? Tó bá jẹ́ pé rówó fún àwọn òyìnbó tó lọ pè tí mò ń bẹ̀ pé má ṣe bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀ lọ́tọ́ lọ́ Ọlọ́run kí ìjàmbá tó kí gbogbo máa fojú sí. Bó ṣe wà yẹn ẹ̀jẹ̀ ò sí nínú vein ẹ̀ petrol ló wà ń bẹ̀. Ọ̀dájú ni. Ọ̀dájú ni o. Kò sí nǹkan tí ò lè ṣe, ó lè ní káyìn láàdọ́sàn. Kò wọ́rì apàyàn ni. Ìka apanimáyọ̀dà. Ó wá ń gbẹ̀gbẹ̀gbẹ̀. Ókè òun ò ṣe gbogbo nǹkan tí Aṣẹ́gun sọ sínú ọ́díò tóun ṣe tó ń kràkẹ̀ kràkẹ̀. Kò ṣe jẹ́ kó sọ tán. Iṣẹ́ bí Aṣẹ́gun sọ fún pé ṣe fún kó fọ́tò fún mi. Gbogbo fọ́tò wà lọ́wọ́ Aṣẹ́gun. Aṣẹ́gun á pè yín, ó máa pè wọlé. Gbogbo èèyàn ti ní kí má sọ̀rọ̀ kí má sọ̀rọ̀ kí má sọ̀rọ̀. Mo ní láyé láyé máa sọ tẹ́lẹ̀ mi.
o mo bo se ma London City siyan lara bo se ma npa yan igba la npa ni kan ipawo ko le ri emi pa se ma pa gbogbo eyan to ba fi pe boya buki jese o ti wo pe eni yi o ma se ise bi fun ah no o se mistake la ye o ti se mistake ni le aye emi ni me so be ki lo de ki ni mo se fun e ore ni mo se e ki lo de to fe so ore di bi mo mi lowo ki lo de oni wo lo o jade fun mi lojo alakoko mi o soro o jade fun mi lele keji o jade fun mi lele keta ki lo de o ki ni kebe keji kebe ele keta je ton ki lo de igba to wa ninu meti yi ni be mo ba to bere mi ti se mi ti ninu mi belong to any group mi ti ninu ewe mi ti ninu aye o no je mo mi o mo anything kọle pa me so ni mo o le ni fun yin lowo ewo o le ni pe awon ni bi awon fun kini kini mo ma be yin fun se mo mo yin ri ni mo anybody ni mo number anybody wo mi o pe anybody ana mo yo wa mo bo ti de o n pa ro ni mi ti live number to yin emi de o se ma be en ti o le da ni o le pa ni o ti mo so fun buki je so lojo sunday mo ni ikokan le yan se ti o ni se ni mo o ti pe to ti se emi o lu fi mo mi ma fi mo fun emi o logo amo mo lọlọrun ohun na de mo pe mo ni awon to je pe won le wa ninu ile fun mi lodu ko ti won ni je bi ta to wa de ma si adura because o si papa adura se ti wa le ki ni mo se fun buki e ba mi be buki de se mo la ti police so won to fun mi ti ani ti ba se ni to ba si omo ni buki si e ti ta o se pe gbogbo ese to se la lo ye ẹrù tó o bá lè rù ní kó o ṣòṣì ká fún búkì dèsè àwọn orí kan wà tí wọn kì í ṣe àwọn orí kan wà tí wọn kì í ṣe o ẹrù tó o bá lè rù búkì dèsè òun ni kó o ṣòṣì ká fún ní eléyìí tó ra wọlé o ti ṣe ìbàjẹ tó o wá ń pẹpẹpẹpẹpẹ káàkiri ṣé bó o nípa àwọn tó wọn ti lè dọkáàtì o ní tó bá lè pa dọkáàtì kọ pa tó bá lè pọ mẹ kọ pa àwọn tó wọn ti ṣe oge onítọ́ bá lè pàyẹ ẹ̀kọ́ pàánà ṣé ni mo owó ẹni gbogbo yẹn ni tó bá ti bí ní òòkọ̀ kọ́sọ́dé ooru kí ló dé kí là ń gbé tà ń gbé ó mọ̀ mi pé jẹ́jẹ́ mi ni mo máa lọ iṣẹ́ mi ni mo máa ṣe ni kí n kọjá àyè mi mi ò bá ẹ ṣe ìbàjẹ́ rí gbogbo bó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe mi ò mọ nǹkan kan pa mo kàn máa gbá ìṣe gẹ́gẹ́ bí mi ò sọ ọ̀rọ̀ ẹ̀ fún ẹ̀dọ́ ọlọ́run kankan rí o lẹ́mi ni mò ń sọ̀rọ̀ ẹ fàbí ẹ kí ló dé tó lè pèwọ́ kó ń fi wọ́n tó wá wò pé ó ṣe ká fún mi ìkà yẹn ò bá mi àṣírí ẹ tú sí mi lọ́wọ́ mo dẹ̀ pa é tì ó wá bọ́ta ó wá ṣe ṣọ́ fún mi lẹ́ẹ̀mẹta ó wá wò pé ó fẹ́ gba ìjẹlẹ́rìí ní àtàwọn ọmọ mi wàá sún ẹ fún kíkọ ní ìtọ́kù kan bí parí àdàbí tí mo bá ẹ bà ṣe ìbàjẹ́ pẹ̀lú ẹ àbí mo rojú ẹ fún ẹ̀dá ọlọ́run kankan rí gbogbo àwọn èèyàn ló ń bú mi mo máa ń kún ẹ léyìn nǹkan tó jẹ mo máa ń mọ òjẹ ìwọ tó jẹ pé pàǹdà ni ẹ mo máa ń pè é ní góòdì lójú aráyé ni o wá wò pé o fẹ́ kọjú sí mi bó ṣe wà yẹn o ti parun o wá tún ń purọ́ olémi ní ṣàdé irun ìwọ ló dé ṣọ́ọ̀bù ìwọ tó jẹ́ pé tó bá jẹ́ ìwẹ̀ o máa ń bá àwọn èèyàn jẹ́ ni o ní láìdé rojú ẹ nǹkan tó fi ṣẹ̀ ẹ́ nìyẹn ìgbà tí láìdé kò lọ́dọ̀ ẹ̀ tí ẹ máa gbà ó máa bímọ nínú kò sẹ́ni tó bẹ̀rẹ̀ dòwò pọ̀ síbẹ̀ wọn náà mọ̀ gbogbo àwọn tó ń ṣàdúrà pé wọn náà wáyé ti wà lára ẹ̀ wọn ni wọn ti taṣe àgbàmọ́lẹ̀ wọn ni bó ṣe wáyé tó bá báyọ̀ dòwò pọ̀ wọn lẹ́nu yẹ òun kò lè dá fún mọ́ wọn nǹkan tó ṣe fáṣẹ́ ṣe ọmọye gbogbo ọmọ ilé ìgbà tó pa wọn tó ní ti fáṣẹ́ kí ló dé kí là ń gbé tà ń gbé kí ló dé tó burú kí ló dé tẹ́lẹ̀ èṣù wú ẹ kí ló dé tó láì èṣù kí ló dé tó fẹ́ yà lágídí ògùn tó fẹ́ gbógun lọ bókì dẹsẹ̀ kí ló ń ṣí ẹ kí ni tó bá ń pèèyàn lábì fún rárá ó mà máa ń pà fún ẹ mọ́ mà ní kí ló dé kí ló dé kí ni mo ṣe fún ẹ gbogbo ilé tó ń ṣẹlẹ̀ yóò ń ju ẹ lójú nì ó wò pé èmi fún olówó ni èmi fún olówó ni ṣé bí wọn náà lè sọ pé wọn ló ń bọ mi tó bá ń bọ mi báwo ni mo ṣe bẹ́rẹ̀ owó fún wọn ọlọ́run ni ọlọ́run ló gbé àpáta ayérayé dìde sí ẹ pé ìwọ èmi wọn ni sórí kò sẹ́ni tó bá rò pé òun lágbára láyé òun fẹ́ gbé orí ìwà òun fẹ́ gbé òun fẹ́ lárí mọ́kùnrin
agbára Ọlọ́run ni kò sí ẹni náà. Alukurani á gbowó ilẹ̀ torí Ọlọ́run ni mo gbọ́kọ̀ nílé, òun ni mo gbójúlé, mi ò gbọ́ mi ò gbọ́kọ̀ nílé lọ́mí. Mi ò gbọ́kọ̀ nílé lọ́mí kí ló dé kí ni mo ṣe fún ẹ bá mi bẹ́ẹ̀. Ẹ bá mi bẹ̀ẹ́, èmi kọ́ ni mo bá sí ẹ jẹ́, èmi kọ́ ni mo bá wí ẹ jẹ́, ìgbéra ga ẹ̀. Ìwọ náà ló sọ ó ní gbogbo àwọn mo ní ṣọ́ọ̀ṣì bàbá ẹ ló máa ń nà pé kò sẹ́ni tó lè kojú, kò sẹ́ni tó lè oh my God, ó ti gbàgbé pé ọmọdé gbòòrò kò ó bojú ẹ̀yìn. Olúwẹ́rẹ́ kan ìpààyàn lọ́jọ́, iṣẹ́ tó ti ṣe láti kékeré ẹ̀, òun ló wá ń dánù lórí ẹ̀ lónìí. Lọ bèrè lọ́wọ́ ìṣẹ̀dá ẹ̀, ó ti ṣe ó ti taṣọ àgbàmọ́lẹ̀, wọ́n máa ń sọ fún mi. Ìwọ náà mọ̀ pé mo ní àwọn àáfàá kò gbọ́jú tó máa ń ṣe àdúrà fún mi torí ìṣẹ̀dá mi ni. Èmi ò kí ń ṣe omi iṣẹ́ ọmọ wòlíì ká máa sọ pé wọ́n máa ná ọmọ wòlíì, ó lọ sí aláàfáà. Ibi ìṣẹ̀dá ibi tó ti bí mi ni ó lè fi èmi ṣe nǹkan kan. Nǹkan ti gbìgbà dé ṣí ẹ́ ní búkìgbèsè èmi ṣí ẹ́ lọ́lẹ̀ nígbà ẹ ní ìgbà òjò mi. Tó bá jẹ́ pé mi èmi jẹ́ ẹ̀ka bíi tiẹ̀ ní gbogbo àwọn nǹkan tó máa pọ̀ máa máa rìkọ́ọ̀dù tí n bá pín ẹ̀ báyìí ikú ẹ̀ á fi yá ní kíákíá lọ. Àmọ́ bó ṣe wà yẹn, ó ti ṣẹ̀ sí ẹni tí ó ṣẹ̀ ẹ́. O ní mi ń pè yẹn sábọ́ọ̀dù mi ò rọ̀yàn tí bá rọ̀yàn sí ìyá yẹn kọ́lọ̀ kó dà fún mi. Tí n bá pè yá yẹn kọ́lọ̀ kó dà fún mi. Ẹ wo ẹ kí ṣé mo pè yín rísà. Ẹ̀rọ èmi mo pè yín. Nǹkan tó sọ pé ẹ̀ṣẹ̀ tó nínú ṣẹ̀ nìyẹn o. Tó bẹ̀rẹ̀ sí ní kàbòròbò because ojú ẹ̀sìn ẹ̀ tó ṣú ó ti rọ̀ lórí ó rọ̀ ní lórí ní Sunday tó kọ́kọ́ dárúkọ mi. Because gbogbo àṣírí ẹ̀ mo bò èmi ò ń sọ̀rọ̀ yàn. I don't do it. Ìgbà tó ní kọ́nà pàyà Sunday ní Nàìjíríà tó náà ti tàwọn area boy kí ni mo sọ fún ẹ mo ní má ṣe é jọ má ṣe é ó ṣẹ̀ṣẹ̀ má ṣe é. Ọkọ tí ṣó ń gbé kọ́kọ́ fẹ́ ọmọ ọlọ́mọ tí ó ṣẹ́ kí ló sọ pé ó ṣe kí lọkọ ẹ ṣe fún ẹ. Ó pé bàbá àwọn yẹn ní Nàìjíríà ó bọ́ ọmọ ọlọ́mọ jẹ́ ẹlẹ́kanú ni. Ó ní ìbàdàn èèyàn ó wá ti ṣe ó ti ṣẹ̀tàn sí ó wá ń sá kónúbákónúbá káàkiri ó wá wá bi tó máa háìdì. Sórí ìka ló máa rojọ́ ìka kan ló máa da búkìjèsè ìka ló máa rojọ́ ìka kan ló máa da ní àti àtikẹ́sẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Èmi á pe Ọlọ́run fún ẹ̀ máa dẹ̀ pe àdàbí fún ẹ̀ wàá rí ìjà yẹn. Ìdíkéèyàn bá fojú rí ìgbà mi ó máa ń gbèèyàn ṣubú. Ìtàkùn ni á gbé ẹwọ́ lulẹ̀ máa gbé ẹwọ́ lulẹ̀ tí gbogbo tí gbogbo eléyìí tí dọ́kítà ti sọ pé mi ń fọ àyájọ́. Náà ọ̀rọ̀ Ọlọ́run ni mo fi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó lè bí èmi wò bìkọ́ sí mi ò mọ ìgbà tó ń ṣorí burúkú ẹ̀ káàkiri ṣorí gbogbo ètò tó ṣe aláàánú yẹn. Nígbà tí orí ẹ̀ ò bá gbé tán gbogbo àwọn tó bá wà lára ìdí abẹ pé ń bẹ̀ ẹrù tó bá lè rù òun ni kò ṣòṣì ká fún torí mi ò wọ́n ẹṣẹ́ èmi kọ́ ni mo kó bá ẹ. Èmi kọ́ ni mo kí ni wọ́n ní ká ṣe fún ẹ ọ̀fẹ́ ókè nígbà tó sọ pé kọ́ bá lè mẹ́ni kúrò lọ́rẹ̀ ṣé yẹ́ mi sí ń ṣe ṣóòfin ẹ ṣé àǹtí rẹ̀ mi ń ṣe ṣóòfin ẹ ṣé Láídé Ọlálìjì ń ṣe ṣóòfin ẹ ṣé ọkọ Láídé ń ṣe ṣóòfin ẹ ṣé Ṣóòndé ń ṣe ṣóòfin ẹ kí ló dé. Àwọn ọmọ kéékèèké ń pàdé ẹ̀kọ́ àwọn ọmọ tó wà lẹ̀ ṣé wọ́n ń ṣe ṣóòfin ni ó wá ń parọ́ ó wá ní olórí burúkú Kwame. Kwame tó dákẹ́ bó ṣe wà yóò máa tọjú ohun dójú kú ni. Ọmọ mi ó wá sọ sórí tí òun ṣe tèmi wọ́n ó wá ń sọ sábẹ́ sórí ẹnà ẹ̀bùn sẹ́rí gbogbo wọn gbogbo wọn bó ṣe wà yẹn gbogbo wọn bó ṣe wà yẹn iná máa tó jó gbogbo wọn because Ọlọ́run máa láyé nǹkan fún ọ ó ti pẹ́ tó ti máa ń ṣe fún gbogbo èèyàn ó máa ń dá sí gbogbo ọ̀rọ̀ èmi ni mo lè sọ̀rọ̀ èmi ni mo lè sọ̀rọ̀ nǹkan kan lèèyàn sọ tí ò ní sọ ní ìmọ̀. Kí ni mo ṣe fún yín kí ni mo ṣe fún wọn gbogbo èèyàn sọ pé mi gbọdọ̀ dáhùn ìgbọdọ̀ dáhùn eléyìí tí mo dáhùn alẹ́ gan ìṣe pé mo mọ̀ pé èmi àti ọmọ mi nìkan wà nínú ilé ṣe mo náà ń bọ̀ wá ṣe kàn wá bọ̀ wá wá mọ̀ pé kò ní bẹ́ sú ẹ fún ẹ mi ì fi ara ẹjí gbàgbé ẹ̀tọ́ mi ni wọ́n fún mi ni má bọ̀ èmi ni màá fi ẹjọ́ òfin ó pẹ́ tó fi ń ṣe búkì jẹjẹ mo mọ̀ pé ń gbọ́ bó ṣe wáyé mo mọ̀ pé mo máa sá kiri inú ilé ni ó máa ṣe jẹ̀bẹ̀jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ kiri ilé bí ìnà kí inú gbọ́ màá fi ẹjọ́ òfin. Ó ní mi ń sọ̀rọ̀ bíi pé mo mí ìyẹn bó ṣe máa mí ìyẹn. You talk too much. You don't treat people like this for every sake. What kind of person are you? You are evil.
so devilish? Why are you so evil? Why shall I wear? Onori buruku ne kwe asara bini adabisi moda jekwe dapayari. Onori buruku ne. Shumba posi shumba wani. Shumba sa wari mi. Otu mama loma zero wepo. Ika si wa si wa to fenda no fushe mi kani wako. O wabe no. O zi wanga vito wa do woni. You're nothing. You're empty. Hello, caller. You're empty. Hello, caller. Hello, Baisa. Hello, Baisa. I want to call to you, Sandy. She, I'll book you just a little bunny, Abby. Ẹ má bàa pààyàn o, ẹ jẹ́ kó bá mú ọ̀rọ̀ ẹ̀ kó lẹ́nu.
ati pe ko tu se fun ko ni suru pe I need suru e lo fe fi e bo se wa yen e ye oga mi bo se fi e bo se kole are na lo tun ma fo wa re tuka pe e ba mi se ko ni suru fun to ba ni suru owo e ma ni yoju pe mo ni gbogbo picture yi eni yi mo o wa ni ape bi ta won ti lo fo picture ni odo ni cafe ta won ti lo fo picture le ni ni awon mo yen ti so pe daga sne ta won itori awon yen awon people yen won mo oruko ya segun bo won ko ni ya oloti o wa fo picture pa won le ni ni o be ni o ohun fa eni gbe nkan to joba ti de ojo ti de iwo wo le ni ke yo lo si city center ko lo polongo ko lo polongo o bo se wa yen ni to su e lo ba gbe ni to ko ni gbagbe to ba ti wa se ba gbogbo ejo lo ba ma ru gbogbo ejo gbogbo bo se gba ran yan ko lo si ibi kan gbogbo everything awon to nfuro fun yen nigba ti se pe boya awon yen ni bi mensa won le da green na gbogbo oro to so so bo ni gbagbe ni e do na ni won ma tu gbogbo ti ma tu gbogbo yen ti o se for teacher ti won for ta ni o send e seyin le send e si won ni abi book eni ka o eni o ba won se transaction yen ohun ni ohun ati won ni igba ti kakala to won lo for picture o bo se ni ti so fa ti mi nigba ko ti pe ni ko so pe ko pa won emi ti so fun won pe e ma da lohun e ma so fun awon people yen pe bo se ma menu ku lo re bo se ma ri anu gba ibi ti bi se ba lo e so fun won pe ko le anu ani ko gbogbo ko le ni suru ko ma se le da si gbogbo nkan to wa le mo to bi mo ti so fun mo ma so fun igba to fe pa bi ke to ti o wa ti ma se pa to lo pa won voice meji ko ka lo won pe bo gbogbo yo ma ni bo fun ge yen na Hmm. Wọ́n máa lùbọ́ fún ẹlẹ́lẹ́ ni ohun tó bá ó ń jọ́jú káàkiri gbogbo gọ́ọ̀kì ni tó ń jọ́jú everywhere tó ń wá ẹ̀wọ̀n ẹlòmíì tó máa bá ṣe bí tó máa bá carry out to operation ni. Níjọ́ tí àbíkẹ́ wá sí. Lórí àgbègbè lẹ́ẹ̀ tí mò ń bẹ̀ pé má ṣe jọ torí ọlọ́run jọ. Ó ní òun máa wọ èèyàn ní mọ́sẹ́ńtà fẹ́ pé wọ́n lè pa àyàn dànù. She's very evil. She's evil. Oh, what she did? Go. Oh, dear, she ain't play like. Oh, play a ton now. Oh, she play a ton. Oh, play a ton now. Ebony, oh, dear, she open ya she go ya go play a ton. Go play a ton. Any go play a ton. Any come out she come out for what she learning. Eh? Come out she. Eh? What stop her learning? What stop her me? Open the yellow. Ìyẹn sọ fún wọn pé kò ṣe pílẹ̀ ẹ̀kọ́. Ṣé ẹni tó ń bá ṣe nǹkan ṣé ó rògbò yóò dá sí ni? Ó rògbò ṣé fílẹ̀jì ló rògbò yá wọn wà ní? Wọ́n sí fílẹ̀jì náà. Gbogbo everything tó ṣe pẹ̀lú wọn gbó. Píṣọ̀ bàtẹ́lì lọ sí Nàìjíríà. Èmi àti mi pè mí. Wọ́n ní àwọn ọkọ̀ mi kò fi ṣe wá bá mi. Wọ́n fi hàn mí. Mo ní kí lẹ̀ fàdúró Oni bẹ ni pe oni gbogbo bi tohun lo won so pe omo yi o nsu ni o o ma ki se kafe ni to nse lo regbe ni won awon oni tori e lawon o se ya iba ti mo ko won ti mo ni o jade fun mi laise lairo iwo lo lo se ka ika e de ka e pada o wa bibi jade fun mi wa pa mo mata mo oni mi pe ya nsa board lai pe en eleni ti mi o mo lo da won sister shade sa e mi pe 24 pictures lọ́wọ́ àǹtí yín. Ẹ wo gbogbo ẹ̀ wọ́n máa in fact tẹ bá fẹ́ wọ́n máa lọ kalẹ̀ wọ́n á send gbogbo ẹ̀ sí yín. Ó tún kọ orúkọ wọn sẹ́yìn ẹ̀. Yes. Ìgbà tóun sọ pé òun ní kọ́ mẹ́nu kúrò lọ́wọ́ òun ṣé náà fi ìyàwó mú ìwà àtìgbàdé ṣé ó ṣe sóòfin. Kọ́ bá mi bí lè pé ṣé náà fi ṣẹ́. Ìgbà tí mo wọ́n mọ̀ pé kí ló dé òun náà tún di gbogbo orúkọ yẹn lọ o pèsè gbogbo kúkọ yẹn o pèsè lọlé o ṣe ẹbìtì lọlé but kò sí ní kí ẹ bá ń ṣe èyí tó bá ń ṣiṣẹ ẹbí láyé yìí kò sí bó ṣe lè wà ó kèfẹ nìyẹn. O wá lọ ń parọ́ o bá ìyẹn náà wá sọ pé kẹ́kọ̀ọ́ bí èmi léèrè nǹkan tí mi fi ṣe bí èmi léèrè nǹkan tí mo fi ṣe àbí ọ̀nà màṣánù àwọn pípù yìí fọ́ni ó fọ́ni gan ṣá. Èèyàn ṣe ń wùwà kàbá ẹ̀ ẹ tún wo ọrọ́ tó tún pa lánàá èmi ó tún dárúkọ àti ṣáà kí ni ṣáàdé ẹni pẹ́ńgbà ṣe fún ẹ kí ló ṣe fún ẹ ń dọ́gbọ́n oníkó gbé ọmọ ẹ̀ ṣépè ṣọ́ọ̀bù mi ló wà.
to ni ko gbe omo eyo ko soso to bi se pe kilode to wa ivu kilode to wa ivu ati sade se ma mo npa ni sa ta ba se a fe ba mama segun soro bawo la se le ba won soro ah kini ma fun yin ni ro mama segun ma pe in fact she be off on what ma o ma fin so ko facebook ala na ala no this is o da se this is the time facebook ma la no se e mo nkan to ma se le nsin ni pe ma yo yin kuro wa lo pe mi lo mo ewe se bi se mo kokoko ni pa ewe mi ma yo yin kuro on speaker nsin ma le gba number mama segun so emi gan wa pe mama segun e wo ma fun yin okay e je yan yin kuro on speaker nsin okay hello? Hello, sir. Hold on one second. No, think so. You got to think so. What? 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 Because you know that team BNL. Come on, come on. Lolly, your jewelry, if you want. Ah. Kilo de. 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 Oh, yeah. Eba, me. Kpe number, yeah. Mote, ni te. Mo, kakon so. Mo, ni mo, dago. Okay. Boya ki eyin se kini? Boya ta ba ti pari show te pe mi pada fa. So ma le so fun awon. Okay, e je npe yin pada. Ma pe yin pada. Okay.